Hallelujah. Let's pray. Orúkọ Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ àgbé ọ̀gá o. We thank you, Lord, this hour. We thank you, Lord, this moment in our life. Àyànlógo fún orí rẹ lẹ́nu ayé wa. Àgbé ọ̀gá fún àánú tàrí gbàṣẹ. Àgbé fún ọwọ́ ògo Ọlọ́run. Ní ayé ẹnìkankan Jésù gbọpẹ́, Jésù gbà yín. Wàládé wúrà yàn ọ́. Àgbé ọ̀gá fún orí ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa. Ọba tó pa ọmọ tó dá wa sí. Jésù gbọpẹ́, Jésù gbà yín. Àwọn àgbé ọ̀gá ní àṣálẹ́ yìí afẹ́rí ọba járe ọ. Láàárọ̀ yìí náwó agbára rẹ, náwó ògo rẹ bàbá jẹ́ kárí ọ. Náwó ìṣẹ́gun rẹ jáde. Ní ìparí gbogbo máa fi yín fún láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀. Let's begin to appreciate our God right now for all that He has done for us. Fún orí ńlá ètò ìṣínú ayé wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò ṣeun. Wọ́n tó pọ̀ ní pàtàgbára ò ṣe. Wọ́n tó gbogbo agbára lọ́wọ́ ò ṣe. Ẹ ká gbé Jésù ga. Ẹ ká yìn fún orí ọ̀fẹ́ ńlá. Fún ààbò rẹ̀ tó pé inú ayé wa. Just exalt Him. Let's magnify Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's lift our voice before Jehovah God. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ọlọ́run mi ò ṣe o. Ẹlẹ́dàá mi ò ṣe o. Wọ́n tó pọ̀ ní pàtàgbára. Ẹ gbé ga, ẹ gbé ga, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbé ga, ẹ gbé ga o, ẹ gbé ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Alágbára. Ẹ gbé ga, ẹ gbé ga, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Bàbá. Ẹ gbé ga, ẹ gbé ga o, ẹ gbé ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ọlọ́run. Ẹ gbé ga, ẹ gbé ga, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ gbé ga, ẹ gbé ga o, ẹ gbé ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. O ṣé bàbá. Ẹ gbé ga, ẹ gbé ga, ẹ gbé ga. Ẹ wá wá gbé Jésù yìí ga o. Ẹ gbé ga, ẹ gbé ga o. Ẹ gbé ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ gbé ga, ẹ gbé ga, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Alágbára. Gbé ga, ẹ gbé ga, ẹ gbé ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá. Olóore fẹ́ Ọlọ́run ìmọ́lẹ̀. Let's exalt Him and magnify Him. Ẹ ká dúpẹ́ fún orí Ọlọ́run nínú ayé wa. Oore rẹ̀ tó pọ̀ nígbà tágbára. Let's exalt Him and magnify Him. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Wàhálà gbogbo ṣe ni wọ́n ṣe. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. We thank you for grace. We thank you for love. We thank you for your spirit. We thank you for your abundance of your grace in our life right now. Lórí ayé wa gbogbo. Àyàn. We give that praise to you. We give that honor to you.
thank him. Ẹ ká dúpẹ́ láàárọ̀ yìí. Ọba tó dúró tì wá tí ò jẹ́ ká sùn. Ọba tó ń pa ọ̀nà wa mọ́ gbogbo. Ọba tó ń pa àlà àtàbọ̀ mọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí Jésù mọ́ àfọpẹ́ fún ọ ní o. Jésù mọ́ àfihàn fún ọ. Mo yàn ọ́ fún ohun tó ń ṣe. Mo yàn ọ́ fún ohun tó máa ṣe. Nínú ayé mi lónìí. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Àti èyí tí ó tún ṣe nínú ayé wa. Let's lift our voice in joy. Let's lift our voice in praise to our God, to our King, to our Savior, to our Redeemer, to our King of Kings. Ẹ ká dúpẹ́ fún oore ńlá, oore tí oore àkàkàwé, oore kọ̀bìtìkọ̀bìtì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. I'm here to worship you. Mo á fọpẹ́ fún ọ ni. I'm here to honor you. Mo á fìyìn fún ọ ni. Mo á yìn ọ́. Ìyẹn Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà o. Ògo yẹ kábíyèsí Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyẹn Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà o. Ìyẹn Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń gbọ́ igbe àwọn tiẹ̀. Let's exalt him and give that praise to him. Olúwa ṣe. Olúwa mo yìn ọ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nínú ilé mi. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí iṣẹ́ mi. Olúwa ẹ ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. God that is good to us. God that is faithful to our life. God that is kind in every areas of our life. Let's lift our voice and give that praise to Jesus. Let's lift our voice and give that honor to Jesus. Let's lift our voice and bless the Lord and thank him for grace of God's love, of grace of God's power in our life, nínú ayé wa, nínú iṣẹ́ wa. Olúwa mo júbà rẹ, ìbà. Olúwa mo júbà rẹ. Ṣebí ìwọ ló lógo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Ṣebí ìwọ ló lógo dídán, ẹlẹ́rù níyìn. Ọlọ́run mi, Olúwa mo ṣebí ìwọ ni bàbá. Ṣebí ìwọ ló lógo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo mọ̀ pé wá. Ṣebí ìwọ ló lógo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká júbà yín lágbára yìí. Agbára ní Síónì, ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹ̀kún. Lift your voice in praise to him. Ẹ ká yìn fún àǹfààní láti mọ̀ ọ́. God that calls us out of darkness into fi wá sínú ìmọ́lẹ̀. Orí ọ̀fẹ́ rẹ̀ la fi yàn. Oh Jésù ṣe o. Orí ọ̀fẹ́ rẹ̀ ló gbà mí là. Orí ọ̀fẹ́ rẹ̀ bàbá ló wò mí sàn sẹ́. Bí kò bá ṣe orí ọ̀fẹ́ rẹ̀
àǹbàṣìgbé ò bàbá. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ Ọlọ́run. Let's thank God for the grace of God. Ẹ ká dúpẹ́ fún àǹfààní Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá. Orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ tó pa ayé wa mọ́. Orí ọ̀fẹ́ tó gbà wá là. Thank you for the grace that we have received from the Lord. Grace that save our soul. Grace that redeem our life. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a gbà yẹn. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ àánú. Orí ọ̀fẹ́ ààbò lórí ayé wa. We thank you, God. A dúpẹ́ Ọlọ́run. We honor you, God. A yìn ọ́ bàbá fún orí ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a rí gbà o. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá ètò fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ ètò dájú ní gbogbo ọ̀nà. Lift your voice, exalt him. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Ẹ ká dúpẹ́, ẹ̀yin mi dúpẹ́ dúpẹ́. Àwa fi yìnyín fún ọ. Àwa lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Èmi dúpẹ́, èmi dúpẹ́ dúpẹ́. Èmi fi yìn fún ọ. Èmi lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò rẹ lórí mi. Ó ṣé o, ológo jùlọ. Mo wá dúpẹ́ o, èmi dúpẹ́ dúpẹ́. Èmi fi yìnyín fún ọ. Èmi lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò rẹ lórí mi. Ó ṣé o, ológo jùlọ. Ó ṣé o bàbá, ológo jùlọ o. Ó ṣé o ẹlẹ́rìí ni, ológo Ọlọ́run tó tóbi nípa tagbára. Ó ṣé o, ológo. Ó ṣé lórí ọmọ, ó ṣé lórí ayé wa ni. Ṣé o bàbá, ológo jù, ìwọ ló máa ṣe o. Ó ṣé o dúpẹ́, ológo. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni. Ó ṣé o kábíyèsí ńlá, ọba tó pọ̀ nípa àtàgbàrà ẹrù jẹjẹba mi. Ológo jùlọ bàbá. Ó ṣé ẹlẹ́rìí ni. Ó ṣé, ó yá dúpẹ́ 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 dúpẹ́. Ó ṣé o, ológo. Ó ṣé bàbá o. Ó ṣé o, bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o, mo fi fún ọ iṣẹ́. Ìwọ ni mo gbéga o bàbá mímọ́. Ó ṣé o, ológo jùlọ. Ẹ ká sọ fún Ọlọ́run. In any areas of life that we have sinned against the word of God. Níbi kí tá bá ti ṣẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, èmi ẹlẹ́ṣẹ̀. Mo ṣẹ̀ sí ọ. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Mo ṣẹ̀. Ask him, the Lord God of heaven, to forgive every sin in our heart, every sin in our life. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì mi. Ó yẹ sọ́dàdùà orúkọ Jésù. Màkúntàríà. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì mi. Ask the Lord to forgive every sin that may be in your heart, in your life. Ẹ pé Jésù mi tẹ̀ wá. Ọlọ́run dáríjì mi o. Ní orúkọ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ọlọ́run pé Jésù mi tó wá sẹ́. Pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. All my sins, O God. All my iniquity, O God.
all my trespasses, oh God, all my transgressions, oh God. Ẹ porúkọ Jésù pé kí Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ó jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ó jẹ́ kí n rí ọ̀fẹ́ gbà. Ẹ sọ fún Ọlọ́run dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí ti wá o. Èmi ẹlẹ́ṣẹ̀ ti wá o. Mo wá tọ̀ wá ní. Ẹ porúkọ Jésù. Màá yá kù ṣékèlè bọ̀. Mo wá képe ọ́ ní. Ọlọ́run dáríjì mí ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè, the Lord God of heaven, to forgive every sin. Ẹ pé Jésù mi tẹ̀ wá. Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wọ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù tó ọkàn mi ṣe. Ìwọ ẹ̀jẹ̀ Jésù ní orúkọ ẹ porúkọ Jésù dára. Pé kí ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wọ ẹ̀ṣẹ̀ wa. Pé kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wọ gbogbo àbàwọ́n. Kó mú gbogbo ẹ̀ṣẹ̀ kúrò. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wá yé mi. Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ látò tó ṣàn lórí ibi àgbélébùú kó fi wẹ̀ ayé wa. Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Ọmọdé ńlá ló gbàdúrà. Olúwa fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Olúwa dárí àṣírí èmi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá máa kó pakú ṣàkáyàbá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi Olúwa dáríjì. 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 Olúwa dárí ẹ porúkọ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì. Jésù dáríjì mi. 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 Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run kó Ọlọ́run kó dáríjì. Ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú èrò, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ìṣe, nínú ìwà, ẹ̀ṣẹ̀ àìgbọràn sí Ọlọ́run ní orúkọ Jésù èròkérò. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. The blood of Jesus wipe away my sin. Ẹ sọ fún Ọlọ́run ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. The blood of Jesus wash away my sin. Ẹ̀jẹ̀ Jésù pa àbàwọ́n mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Somebody pray that prayer. That the blood of Jesus to wash you. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ kó fi wẹ̀ ọ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa wẹ̀ mí náà wẹ̀ má. Olúwa tú ọkàn mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ̀ sọ fún Ọlọ́run gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Ọkàn ìgbéraga, ọkàn ìfẹ́kúfẹ̀ẹ́, ohunkóhun, ìbínú, ìjà, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Olúwa wó palẹ̀ nínú ayé mi lónìí. Wá tú mi mọ́. Rebuild me, O God. Ẹ porúkọ rebuild my life, O God. Olúwa tú ayé mi mọ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run. Olúwa wó palẹ̀. Olúwa wó palẹ̀. Èròkérò náà kan lé ìṣe. Olúwa wó palẹ̀. Ìjà ní ìbínú ní. Ẹ porúkọ Jésù. Máa ṣe kò torí mi kàtà. Sọ fún Ọlọ́run. Máa sún tó torí mi kékeré bọ̀. Rìpà torí mi sẹ́ńtò lé bọ̀. Olúwa wó palẹ̀. Ó yẹ gbàlagbà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó tó ń ṣe tẹnu ayé mi. Olúwa wó palẹ̀. Olúwa wó palẹ̀. Olúwa wó palẹ̀. Ẹ gbàlagbà. Olúwa wó palẹ̀. Ní orúkọ Jésù. Olúwa wó palẹ̀. Ní orúkọ Jésù. Olúwa wó palẹ̀. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run náà mi gbogbo. Olúwa wó palẹ̀. Ẹ sọ dáadáa. Olúwa wó palẹ̀. Gbogbo agbára kágbára lórí ayé mi. Olúwa wó palẹ̀. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run náà mi. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa wó palẹ̀. Olúwa wó palẹ̀. Ẹ máa tó ayé mi ṣe. Ẹ máa tó ọ̀nà mi ṣe. Ní orúkọ ẹ tó èrò mi ṣe. Ẹ porúkọ Jésù. Olúwa tú mi ṣe lónìí. Olúwa tú mi ṣe lónìí. Olúwa tú mi ṣe lónìí. Ọlọ́run gbàdúrà wọ̀. Olúwa tú mi ṣe lónìí. Olúwa tú ayé ọmọ mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Olúwa tú iṣẹ́ mi ṣe. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Pé kẹ́ni máa ń sọ́lẹ̀ kó tó o ṣe. Màkàlì mẹ́sì rotaya. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa tú mi ṣe.
ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ẹ kó wọnú ayé mi, ọ̀rọ̀ ẹ kó wọnú ayé mi, ọ̀rọ̀ ẹ kó wọnú ayé mi, ọ̀rọ̀ ẹ kó wọnú ọkàn mi, ọ̀rọ̀ ẹ kó wọnú ilé mi, ọ̀rọ̀ ẹ kó wọnú ìdáwọ́lé mi, ọ̀rọ̀ ẹ kó wọnú ayé mi. Orúkọ Jésù pé kí ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run wọnú ayé mi o, ọ̀rọ̀ Ọlọ́run wọnú ilé mi ní orúkọ Jésù. Let the word of God enter into life. Ọ̀rọ̀ Ọlọ́run tó ayé mi ṣe, Olúwa fọ̀rọ̀ rẹ̀ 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 tó ọ̀nà mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, orúkọ Jésù. Orin sọ pé dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ̀, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ̀, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ẹ porúkọ Jésù. Olúwa gbé ìrànlọ́wọ́ dé fáyé mi. Àkókò ti tó, dìde fún ayé mi lónìí. Ẹ porúkọ Jésù gbogbo èèyàn. Ẹ sọ fún Ọlọ́run dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé ọmọ mi. Olúwa dìde nítorí iṣẹ́ mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dìde nítorí tèmi. Wá jà fún ayé mi. Ní orúkọ kó gbẹ̀tọ́ rẹ jáde, kó gbẹ̀tọ́ ọmọ rẹ jáde. Olúwa dìde ìkópa sákòpàtà lè ṣí kòtò ní sákòtà. Ẹ sọ fún Ọlọ́run dìde, wá ran ayé mi lọ́wọ́. Olúwa dìde, wá ran iṣẹ́ mi lọ́wọ́. Olúwa dìde, wá bẹ̀rẹ̀ ohun tuntun ní ayé mi. Ẹ porúkọ Jésù sẹ́, mayakata labasi, monori meketelebo, masunto purata, lezuko poraba. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dìde ní ayé mi. Sọ fún Jésù, Olúwa dìde ní ọ̀nà mi. Olúwa dìde lórí iṣẹ́ mi. Ẹ porúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Mashikutulime. Somebody pray that prayer. Makodi makataya. Sọ fún Jésù lọ́wọ́. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Ẹ porúkọ Jésù. Olúwa dìde. Masikutulimese. Mukori makutayaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dìde kó ran ayé mi lọ́wọ́. Olúwa dìde kó gbè mí níjà. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa dìde kó ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá pé kí Olúwa kó dìde kó wá ràn ọ́ lọ́wọ́ ni. Olúwa dìde wá ràn mí lọ́wọ́. Olúwa dìde wá gbè mí níjà. Somebody pray. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dìde ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ báyìí. Ràn ayé mi lọ́wọ́. Ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dìde ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dìde ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa dìde gbè mí níjà. Somebody pray. Olúwa dìde nítorí ayé mi. Ní orúkọ Jésù. Dìde nítorí ọ̀nà mi gbogbo. Somebody pray ní àṣálẹ́ yìí tàbí láàárọ̀ yìí. Ẹ pé Jésù. Olúwa dìde ràn mí lọ́wọ́. Olúwa dìde ní orúkọ Jésù. Dìde nítorí tèmi. Ẹ sọ fún Ọlọ́run alààyè, dìde kó fà mí jáde ní orúkọ lọ́wọ́ ẹkún lọ́wọ́ òṣè. Olúwa dìde kó gbè mí níjà. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Olúwa kó dìde o, pé kí Olúwa kó dìde o, pé kí Olúwa kó dìde o, pé kí Olúwa kó dìde o. Ní orúkọ Jésù kó dé fún ayé rẹ, kó dé fún ọ̀nà rẹ. Ní orúkọ Jésù kó dìde lórí iṣẹ́ rẹ. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dìde wá ran ayé mi lọ́wọ́ ni. Ní orúkọ Jésù wá ran iṣẹ́ mi lọ́wọ́ ni. Ẹ sọ dàdúà, Olúwa dìde. Sọ fún Ọlọ́run pé kó dìde ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan gbàládùá. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa lónìí dá ìkólọ ayé mi padà fún mi. Olúwa lónìí, Sátánì ò mọ̀ kò kí àwọn ọdún tí èèyàn ti ń ṣiṣẹ́ yẹn o. Bẹ́ẹ̀ ni, kò kí how many hours tí èèyàn ti lò, kò kí níbi tí èèyàn ti build ẹ̀. Ohun tó ṣe ni pé ó fẹ́ jíire gbé ni. Ẹnikẹ́ porúkọ Jésù. Olúwa dá padà fún mi lórúkọ ìkólọ mi gbogbo. Ìkólọ mi gbogbo. Ó ní o lè wá láti wá jà, láti kólọ, láti pa. Return to me, O God.
ẹ bá ń dá padà, ògo ayé mi dá padà. Ẹ sọ dàdúrà gbogbo èèyàn, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa dá ògo ayé mi padà fún mi. Ògo ayé ọmọ yẹn kó Olúwa kó dá padà. Ìkólọ gbogbo tí mo ti sọnù ní orúkọ Jésù. Ìkólọ gbogbo tí mo ti sọnù, orin tó ti sọnù lọ́wọ́ mi, Olúwa dá padà. Somebody pray. Ayọ̀ tó yẹ kó ti níyẹn o, orí ọ̀fẹ́ tó yẹ kó ti rí gbà o, ibi gáyọ̀ tó yẹ kó ti dé o, ní orúkọ Jésù. Èyí tí ọ̀tá gbẹ́sẹ̀ lé, Olúwa dá padà. Ẹ má dá padà. Somebody pray. Ask the Lord to restore back. Ní orúkọ Jésù. Dárí ayé mi padà fún mi. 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 Ní orúkọ Jésù. Ẹ sọ dàdúrà. Bí kí Ọlọ́run kó dá padà lóru ènìyàn. Káńgẹ́lì Olúwa kó rí kọjá lọ. Ní orúkọ ọlọ́gbẹ̀tọ́ yín jáde. Gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ wá. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbẹ́sẹ̀ lé. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbà lọ. Ọ̀run gbà jáde. Ẹgbẹ̀tọ́ mi jáde. Ní orúkọ Jésù. Ìyà ò gbọdọ̀ jẹ mọ́ o. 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 Ayé rẹ̀ ò gbọdọ̀ sunkún. Ayé rẹ̀ ò gbọdọ̀ sunkún. Olúwa gbẹ̀tọ́ wọn jáde. Gbogbo ẹ̀tọ́ gbogbo. Gbogbo ẹ̀tọ́ gbogbo. Ètò ti bọ́ wá. Ní orúkọ Jésù. Olúwa gbà á. Olúwa gbà á. Ògo tó ti sọnù. Ẹ má gbà á. Ẹ pọ orúkọ Jésù gbogbo èèyàn. Máa ṣí kòtò lẹ́wà. La prendo sú kòtò lẹ́wọ̀. Ẹ pọ orúkọ Jésù gbogbo èèyàn. Ó yá dìde fún ìrànlọ́wọ́ mi. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pọ orúkọ Jésù gbogbo ohun ìtìjú nínú ayé mi. Everything of shame in my life. Gbogbo ohun ìtìjú nínú ayé mi. Gbogbo ohun ìtìjú nínú ọ̀nà mi. Olúwa mú kúrò. Bọ́ aṣọ ẹ̀gàn mi. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ẹ̀gàn mi. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ẹ̀gàn mi. Olúwa bọ́ aṣọ ẹ̀gàn mi. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ẹ̀gàn mi. Olúwa fàṣọ ìbànújẹ́ mi yá lónìí o. Ẹ sọ dàdúà orúkọ Jésù. Ó yá ọmọ aláàánú gbàdúà. Ọlọ́run bọ́ aṣọ ẹ̀gàn mi. Fàṣọ ìbànújẹ́ mi yá. Gbogbo aṣọ òṣì, gbogbo aṣọ ẹ̀gàn. Olúwa bọ́ aṣọ ìbànújẹ́ mi. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó bọ́ gbogbo tó ń bọ̀ ọ́nú jẹ́ o. Gbogbo tó jàre ọkùn. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ìbànújẹ́ mi. Fàṣọ ìyà mi yá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ìbànújẹ́ mi. Olúwa fàṣọ ìyà mi yá. Ẹ gbàládùá orúkọ Jésù. Gbogbo aṣọ ìbànújẹ́ ní orúkọ Jésù. Lórí ọmọ ni, lórí ọkọ ni. Olúwa bọ́. Ẹ bá ń fàyà. Ẹ bá ń fàyà. Ẹ bá ń fàyà. Ẹ bá ń fàyà. Gbogbo tó dáyọ̀ mi kú. Gbogbo tó jẹ́ kí n dé tó yẹ kí n dé. Gbogbo tó yẹ kó ní tó yẹ kó ní. Ẹ sọ dàdúrà. Ọ̀run fàyà lónìí. Ọ̀run fàyà lónìí. Ọ̀run fàyà lónìí. Ọ̀run fàyà lónìí. Ẹ bọ́ aṣọ ìbànújẹ́ nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ẹ bọ́ aṣọ ìbànújẹ́ nínú ilé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ẹ bá ń bọ́ aṣọ ìtìjú. Ní orúkọ Jésù. Ní ọ̀nà àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ẹ bọ́ aṣọ ìbànújẹ́. Ẹ fa aṣọ ìbànújẹ́ yà ó. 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 Ní orúkọ Jésù gbogbo aṣọ ẹkún. Ní orúkọ Jésù tí mú ayé ẹni ronú. Ní orúkọ Jésù Olúwa fàyà. Olúwa fàyà. Olúwa fàyà. Ní orúkọ Jésù Olúwa fàyà. Ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pọ orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó ní ẹ máa ra ìgbà padà. Nípa how do you do that? By refilling yourself in the Spirit of God. Bẹ́ẹ̀ni bí tí yẹn ti nú àdúrà. Àdúrà máa ra ìgbà padà fún yàn ní. Ó ní ẹ máa ra ìgbà padà. Torí búburú ní ọjọ́. There's the evil. Bẹ́ẹ̀ ṣe gbogbo ọjọ́ bójú bí ọ̀la ṣe máa mọ̀ yìí. Ọ̀tún àwọn Sátánì ṣe parí iṣẹ́ ayé wọn. Bẹ́ẹ̀ni wọ́n á kọ́ rí àbẹ̀ ṣiṣẹ́ lọ ní. Nípa àdúrà máa ra ìgbà padà. To prayer life will be redeemed. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi. Gbogbo ọwọ́ òkùnkùn. Gbogbo ọwọ́ alágbára. Gbogbo lórí ayé mi. Gbogbo ètò òkùnkùn. The plans of evil
àbá àwọn àtẹnibí Olúwa bẹ̀ sí sọ́dà sàn nínú ayé mi sọ́dí àsàn kó di àsàn nínú ọ̀nà mi kó di àsàn gbogbo owó òkùnkùn nínú ayé mi gbogbo owó òkùnkùn nínú ọ̀nà mi. Somebody pray Olúwa sọ́dí àsàn. Somebody pray that prayer. Pé kí agbára jíǹde sọ́dí àsàn. Agbára Ọlọ́run sọ́dí àsàn. Agbára Ọlọ́run sọ́dí àsàn. Agbára Ọlọ́run sọ́dí àsàn. Olúwa sọ́dí àsàn lónìí. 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 Gbogbo ọwọ́ òkùnkùn máa yé mi ní orúkọ Jésù. The hand of darkness, ọwọ́ tó jẹ́ kí ìlérí ṣe, ọwọ́ tó jẹ́ kó dé bí ajọ́ kó dé yẹn o, ní orúkọ Jésù. Ẹ sọ ọwọ́ náà di àsàn. Ẹ sọ ọwọ́ náà di àsàn. Ẹ bá agbára jẹ́ lórí ayé mi. Agbára lágbára àwọn ènìyàn. Olúwa bá agbára jẹ́ nínú ilé mi. The hand of darkness, ní orúkọ Jésù. Nínú ọ̀nà mi gbogbo, ẹ sọ agbára di àsàn. Ní orúkọ Jésù, ẹ sọ agbára di àsàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹ sọ fún Ọlọ́run gbogbo ipá tí ń fa oore túnú ayé mi. Pé èèyàn ń gbìn. Pé kéèyàn máa fa kíní yẹn tú. Àgbẹ̀ tó bá gbìn táwọn èèyàn lọ lẹ́yìn ẹ̀ tó bẹ̀ sí wú nǹkan tó gbìn lẹ̀. Ìyà nìyẹn o. Gbèsè náà o. Ìṣújú ni o. Gbogbo agbá tí ń fa oore túnú ayé mi. Bó ṣe ń gbìn agbá tí ń fa àtú. Gbogbo agbá tí ń bá effort yẹn jẹ́ ní orúkọ ẹ̀yin agbára yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ wọlẹ̀. My effort in Nana Masha shall bring blessing to me. Ìdáwọ́lé mi máa múre jáde wá fún mi ni o. Ó yá ọmọ Ọlọ́run ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Ó dà kí ìdáwọ́lé rẹ kó múre jáde fún ọ. Somebody pray. Ó dà kí ìdáwọ́lé rẹ kó mú ayọ̀ jáde fún ọ. Ó dà kí ìdáwọ́lé rẹ kó mú ìbùkún jáde fún ọ. Gbogbo agbára fárétù. Gbogbo agbára tí máa ń jíre gbé. Gbogbo agbára tí máa ń sọ ní dasán. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ̀yin agbára yìí. Níwájú Olúwa ẹ wọlẹ̀. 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 Ní orúkọ Jésù. Ẹ̀yin agbára yìí ẹ wọlẹ̀ lónìí. Ẹ̀yin agbára yìí ẹ gbiná lónìí. Gbogbo agbára tí máa ń fa eré tu. Gbogbo agbára tí máa ń sọ làálàá yẹn tó máa ń sọ di asán. Gbogbo agbára òfìfo nínú ayé mi lónìí. Gbogbo agbára kòròfo nínú ayé mi ló that power of emptiness, that power of failure. Agbára tó ti lérí lápẹ́ kò wẹ̀ ìtìjú ni. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa bá agbára ìjẹ́. Olúwa sọ agbára ìdásán nínú ayé mi lónìí. Olúwa bá agbára ìjẹ́. Olúwa sọ agbára ìdásán ní orúkọ Jésù. Bàjẹ́ bá agbára ìjẹ́. Ọlọ́run mi bá jẹ́. Ọlọ́run bá agbára ìjẹ́ o. Ọlọ́run bá agbára ìjẹ́ o. Mashidaba antaruba unta sokonte mesente bokoni mikutilia. Somebody pray that prayer. Bá agbára ìjẹ́ nínú ayé mi. Olúwa Ọlọ́run mi o. Ó bá agbára ìjẹ́ ni. Ìwà agbára tí máa ń jíire gbé máa yẹ ẹni lọ́wọ́. Ìwà agbára tí máa ń dojú ti ayé ẹni yìí. Agbára yìí di asán níwájú Olúwa. Di asán níwájú Jésù Kristi. Di asán níwájú Ọlọ́run mi lónìí. Ìwà agbára jẹ́ ayé ẹni níyà. Ìwà agbára mú ayé ẹni sunkún. Ìwà agbára dìde máa yé ẹni. Ìwà agbára tí ò fẹ́ kiri ayé ẹni tàn. Ẹ̀yin agbára yìí níwájú Olúwa ní orúkọ Ọlọ́run alààyè. Ẹ di asán. Ẹ wọlé lọ. Ẹ wọlé lọ. Ẹ wọlé lọ. Ẹ wọlé lọ. Somebody pray. Ẹ wọlé lọ́nà ayé àwọn ọmọ mi. Ẹ wọlé lọ́nà ayé mi. Ìwà agbára tí ń bá mi dúró láyé. Ìwà agbára tí ò fẹ́ fàyè gbà mí. Ní orúkọ Jésù. Ìwọ ipá ìyàtọ̀ agbára yìí lórí ayé mi. Ẹ wọlé lọ. Ẹ wọlé lọ. Ẹ wọlé lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ ire mi jáde wá fún mi. Let my blessing come forth for me. Ìwọ ire mi jáde wá. Ìwọ ire mi jáde wá. Ìwọ ire mi. Alásàrò jáde wá. Wọ́n ti gbé ayé ẹ̀ sínú bòjì. Ìrètí ti pín fún. Ìrètí ti pín fún ayé bẹ́ẹ̀ ni kò ṣeé ṣe mọ́. Wọ́n ti pa ó tán kí lèèyàn fẹ́ ṣe fún báyìí o. There is nothing you can do. Pé ohun tó kù níbi kan lọ sọ. Wọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n ti ráàpù ẹ̀. Ó tẹ̀ ti rùn. Wọ́n mà ti rùn. Ìfún ti ń yòrò.
ẹ̀dọ̀ tí yó mi bẹ́ẹ̀ ni kò sẹ́mi mọ́nú ẹ̀ mọ́ gbogbo ẹ̀ ti lọ ṣùgbọ́n agbára kan fà jáde ètí ń bẹnu Jésù Kristi agbára náà ni kò fà ọ́ jáde mi tó ibi tí ìrètí ti pin fáyé mi where hope is lost ibi tó jọ pé bẹ́ẹ̀ kò ṣeé ṣe mọ́ fún mi yín kàdáyàbá ẹ fà mí jáde ó yá bring me out o God ẹ mú mi jáde kó nù yà yìí mi gbọ́dọ̀ jìyà mọ́ ní orúkọ Jésù ó yẹ ọyọ ọmọ Ọlọ́run sọ́dàdúà orúkọ Jésù ẹ sọ fún Ọlọ́run dọ́kọ̀ Ọlọ́run kó mú ọ jáde nínú ìyà yìí ẹ mú ayé mi jáde ní orúkọ Jésù màtó kàtà labata ṣàkúndà labakítẹlẹbọ ẹ mú mi jáde ẹ mú ayé mi jáde ẹ mú ilé mi jáde ẹ mú ọ̀nà mi jáde ìyà gbọ́dọ̀ jẹ mí mọ́ o mi gbọ́dọ̀ mọ̀ ṣì mọ́ o ojú ò gbọ́dọ̀ tì mí mọ́ o ẹ sọ́dàdúà ayé ò gbọ́dọ̀ yọ mí mọ́ o ayé mi ò gbọ́dọ̀ rẹ̀ yẹn mọ́ ohun tó kó bẹ̀ sí work well for you ire kó bẹ̀ sí ṣe ire kó bẹ̀ sí bá mi gbé ní orúkọ ire lórí ọmọ ire inú ẹbí ní orúkọ Jésù na the blessing of God kiri Ọlọ́run kó bẹ̀ sí bí ayé yín gbé kiri Ọlọ́run kó bẹ̀ sí bá ọ̀nà yín gbé kiri Ọlọ́run kó bẹ̀ sí bá ọ̀nà yín gbé ire Ọlọ́run lọ́tún ire Ọlọ́run lósì nínú ayé yín lónìí ire Olúwa ire ògo rẹ̀ ire ẹwà rẹ̀ kó bẹ̀ sí bá ayé yín gbé the blessing of God the blessing of God kó bẹ̀ sí fáwọn ayé ire Olúwa kó bẹ̀ sí bá mi gbé ní orúkọ Jésù the blessing of God ire Ọlọ́run kó bẹ̀ sí bá mi gbé ire Olúwa kó bẹ̀ sí bá ọ̀nà mi gbé ẹ sọ́dàdúà pé kiri Olúwa kó bẹ̀ sí bá ọ gbé o gbọ́dọ̀ jìyà mọ́ o mi gbọ́dọ̀ jìyà mọ́ ayé mi ò gbọ́dọ̀ mẹ́kún mọ́ ayé mi ò gbọ́dọ̀ mọ̀ṣẹ́ mọ́ ire Olúwa bẹ̀ sí bá ayé mi gbé ire Olúwa bẹ̀ sí bá ọ̀nà mi gbé can you pray that prayer pé kiri Ọlọ́run kó bẹ̀ sí bá ọ gbé kiri Ọlọ́run kó bẹ̀ sí bá ẹ gbé ire Ọlọ́run kó bẹ̀ sí bá mi gbé ní orúkọ Jésù ire Olúwa ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù ire Olúwa kó bẹ̀ sí bá gbé gbogbo tó ṣe tọlọ́run ẹ jáde ní orúkọ Jésù gbogbo tó ṣe Jésù náà yé mi jáde gbogbo tó ṣe Jésù náà nà mí jáde ní orúkọ Jésù ire Ọlọ́run bá mi gbé ire Ọlọ́run bá mi gbé ire Ọlọ́run bá mi gbé nú ayé ọmọ rẹ sẹ ẹ sọ́dàdúà ire Olúwa kó bẹ̀ sí bá ọ gbé ní ayé yín kó bẹ̀ sí jẹun nù rẹ ayé yín kó bẹ̀ sí rìn nù rẹ ìdáwọ́lé yín kó bẹ̀ sí rìn rẹ Olúwa ní orúkọ Jésù ire Olúwa bẹ̀ sí bá mi gbé ire Olúwa bẹ̀ sí bá mi gbé gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ sọ fún Ọlọ́run gbogbo ohun tó wà ní ayé mi tó sọ pé òun ò ní lọ mo béèrè fún iná Olódùmarè bẹ́ẹ̀ sì jó gbogbo tó lóun ti gbalẹ̀ kó tó pé àwọn ti ní májẹ̀mú pẹ̀lú ẹ̀ gbogbo tó pé wọ́n ti fi ẹ́ láwọn lọ́wọ́ iná Ọlọ́run bẹ́ẹ̀ sì jó wọn lónìí mo fẹ́ dẹ ní òmìnira iná Ọlọ́run bẹ́ẹ̀ sì jó agbá ẹ lónìí mo fẹ́ dẹ ní ìtúsílẹ̀ iná Ọlọ́run bẹ́ẹ̀ sì jó wọn gbogbo àwọn èèyàn iná Ọlọ́run jó wọn ní orúkọ Jésù iná Ọlọ́run bẹ́ẹ̀ sì jó ayé àwọn tó bẹ́ẹ̀ sì jó gbogbo agbára iná Ọlọ́run bẹ́ẹ̀ jó gbogbo agbára tí ń bẹnu ayé ní orúkọ Jésù ètò ìṣẹ́ lónìí iná Ọlọ́run bẹ́ẹ̀ sì jó wọn o iná Ọlọ́run kó bẹ́ẹ̀ sì jó gbogbo ayé yín ní orúkọ Jésù iná Ọlọ́run kó bẹ́ẹ̀ sì jó gbogbo ayé wa nù ẹ sọ́dàdúà lóru èdè láàárọ̀ yìí iná Ọlọ́run alààyè bẹ́ẹ̀ sì jó gbogbo ayé mi rùn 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 ní orúkọ Jésù ní orúkọ Jésù lórúkọ Jésù ní orúkọ Jésù iná Ọlọ́run bẹ́ẹ̀ sì jó gbogbo ayé mi rùn iná Ọlọ́run bẹ́ẹ̀ sì jó gbogbo ayé mi rùn gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa olórin ẹni mo lómìnira o olómìnira nínú Jésù tó ga ó ní mo lómìnira mo dòmìnira o mo dòmìnira nínú Jésù tó ga ẹ o pé kí ayé wọ kó mu òmìnira ohun tí Jésù san gbèsè fún nìyẹn. Christ, the price for freedom has been paid. Gbèsè fún ìtúsílẹ̀ rẹ tàbí òmìnira rẹ àti san ní àná I enter ìwọ òmìnira Jésù ó yá bẹ̀rẹ̀ sí farahàn ayé mi. I want to be free. Ìbí náà fẹ́ mo fẹ́ ṣe ohun tuntun. Òmìnira ti ń bẹ̀rù Jésù bẹ̀rẹ̀ sí tú ọ̀nà mi ṣe lọ́wọ́lọ́wọ́ bẹ̀rẹ̀ sí tú ayé mi ṣe. Mo dòmìnira o. I am a free man. I receive my liberty.
I am a free man. I receive my freedom. Ẹ gba òmìnira yín ní orúkọ Jésù. Ẹ gba òmìnira. Ìwọ òmìnira wọnú ayé àwọn ọmọ mi lọ. Ayé mi kó gba òmìnira yìí. Somebody pray that prayer. Ẹ sọ fún Jésù. Rapatori me sente. Ẹ po orúkọ Jésù, ọ̀nà rẹ kó gba òmìnira o. Sọ fún Ọlọ́run. Ayé mi gba òmìnira. Pé Jésù gba òmìnira. Ìwọ ayé mi gba òmìnira. Ìwọ ọ̀nà mi gba òmìnira. Orúkọ Jésù dára. Ayé yín kó gbà. Ayé yín kó gbà. Ayé yín kó gba òmìnira. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ po orúkọ Jésù. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Óyá óyá. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Óyá óyá. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Gbàdúrà. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Óyá àtì mí lẹ́yìn o. Má ti tì mí lójú. Gbàdúrà. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Óyá óyá o. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Lórí ọmọ. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Bàbá àti mi lẹ́yìn o. Má ṣe tì ayé retí ògo rẹ bàbá ṣẹ́. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Ọlọ́run ńlá. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Ọlọ́run mi. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Kábíyèsí. Má tì mí lẹ́yìn o. Má ṣe tì mí. Óyá wíwẹ́. O alátìlẹ́yìn gbogbo ènìyàn. Ọlọ́run. Alátìlẹ́yìn gbogbo àgbáyé. Ọlọ́run mi ni. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Bàbá àti mi lẹ́yìn òṣèwà. Ọlọ́run tó pọ̀ tí àpàtàgbára. Alátìlẹ́yìn gbogbo. Ó ti Mósè lẹ́yìn níwájú Fáráò. Alátìlẹ́yìn gbogbo. Ó ti Jósẹ́fù lẹ́yìn. Ọlọ́run mi. Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Bàbá wá tì mí lẹ́yìn òṣè. Má ṣe tì mí lójú. Ẹ pe orúkọ Jésù. Ó ti Jósẹ́fù lẹ́yìn ojú ọmọ tí ó. Ayé rí pé àwọn ohun bí ògo rẹ̀ yóò ṣe tàn. Ó tán sọ fún mi pé ògo tó ló níyẹn. Àwọn máa wọ ọ̀nà tó máa gbé gbà láyé. Tí kìíní yẹn ò fi tàn wọ́n. Kí ni wọ́n rò kó? Wọ́n rò ikú rò. Ọlọ́run wọ́n rò pé kó kú. Ọlọ́run tó fàyọ. Wọ́n tó ta sóko ìyà. Bẹ́ẹ̀ ni ó tún bá àánú pàdé. Wọ́n tó ibi tó tún wà náà ní ọgbà ogun tó kó bá. Ogun àkóbá tó wọnú ayé ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ó yá ẹ tì mí lẹ́yìn. Ẹ mú mi nàró. Ẹ mú mi dìde. Ẹ wá tì mí lẹ́yìn lẹ́nu iṣẹ́ yìí o. Nínú ayé ọmọ mi yìí. Somebody pray. Nínú ayé ọmọ mi ẹ tì mí lẹ́yìn. Ẹ gbọ́ ojú ògbúrọ̀ tì mí. Ojú ògbúrọ̀ tí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ojú ògbúrọ̀ tì mí. Somebody pray. Antayaba. Le pronto sikalaba. Ó dá kí Ọlọ́run kó tì ọ́ lẹ́yìn. Ó ẹ sọ fún Ọlọ́run. Ojú ògbúrọ̀ tì mí. Ẹ tì mí lẹ́yìn. Ní orúkọ Jésù. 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 Ẹ tì mí lẹ́yìn. Somebody pray prayer. Ó náà kí Ọlọ́run kó tì í lẹ́yìn. Ní orúkọ kí gbogbo ẹ̀tọ́ tó ti bọ̀ akọ́bẹ̀ ṣe padà wá. Kí ìkólọ kó padà wá. Olúwa tì ayé àwọn èèyàn lẹ́yìn. Olúwa tì iṣẹ́ wọn lẹ́yìn. Olúwa tì ọ̀nà wọn lẹ́yìn. Olúwa tì iṣẹ́ wọn lẹ́yìn. Ní orúkọ Jésù. Bàbá tì wá lẹ́yìn. Máa tún ké torí ẹ̀ bá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ gbọ́ orúkọ Jésù. Wọ ìbànújẹ́ mi. Ó di ayọ̀ fún mi látòrí lọ.
gbogbo tó ń bà mí ní jẹ́ ó di ẹ̀rín fún mi. Ẹ sọ fún Ọlọ́run, mi ì sunkún mọ́. Ohun tó ń bà mí ní jẹ́ di ayọ̀ fún mi lónìí. Ohun tó mú ọ ronú yẹn ó di ẹ̀rín fún mi o. Ó di ẹ̀rín fáyé mi o. Ó di ẹ̀rín nínú ilé mi o. Ó di ẹ̀rín ní ọ̀nà mi. Ó dá kí ògo Olúwa ràn lára rẹ. Ó dá kí ògo Olúwa ràn lórí iṣẹ́. Ògo Olúwa ràn nínú ayé mi. Ó yẹ ẹ tì mí lẹ́yìn, ẹ ti ayé àwọn ènìyàn lẹ́yìn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. The Bible told us in Psalm 34, it says, taste and see that the Lord is good. Blessed is the one who takes refuge in him. Ó ní ìbùkún wọn tó hide. Ẹ pé ibi ààbò rẹ̀ Ọlọ́run ni. It says, fear the Lord who is holy people, and to them that fear him lack nothing. Àwọn tó bẹ̀rù ẹ̀ wọ́n ní nǹkankan ò ní sáfẹ́rẹ́, ohun rere ò ní sáfẹ́rẹ́ nínú ayé wọn. Ohun rere á máa pọ̀ sí ni. Ó ní they lack nothing. Àwọn tó gbẹ́kẹ̀lé ẹ pe orúkọ Jésù. Mo ti fi gbàgbọ́ mi rọ̀ mọ́ o. Mo sọ pé wọ́n ló lè ṣe, wọ́n lè fún mi níṣẹ́ yẹn. Mo ti fi gbàgbọ́ mi rọ̀, mo sọ pé wọ́n ló lànà fáyé mi. Ó yá ọ̀nà yẹn kó là o. Ọ̀nà ògo yẹn kó là o. Mo ti gbàgbọ́ pé ìwọ Ọlọ́run ló lè dáwọ́lé mi. Dáwọ́lé ayé mi, dáwọ́lé ayé mi, dáwọ́lé ayé mi, dáwọ́lé ayé mi, dáwọ́lé ayé mi. Ẹ pe orúkọ Jésù. Mo sọ pé wọ́n ló lè ṣí ilẹ̀kùn oore fún ayé mi. Ó yá ṣí ilẹ̀kùn oore yẹn. Ṣí ilẹ̀kùn àánú yẹn. Ṣí ilẹ̀kùn ìbùkún yẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣí ilẹ̀kùn oore yẹn nínú ayé mi. Ask God to open those doors of blessing in your life. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa ṣí ilẹ̀kùn oore nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà láyé. Olúwa sọ fún sẹ́ Ọlọ́run. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà. Ṣòtítọ́ ni sẹ́ pé ìyà kì í ṣomi ọbẹ̀. Bàbá ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà láyé. Olúwa Ọlọ́run mi, Ọlọ́run. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà. Lórí ọmọṣẹ́, lórí iṣẹ́, lórí ìdáwọ́lé rẹ̀ gbogbo. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà. Ọlọ́run Olúwa bàbá Olúwa. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára o. Ọlọ́run tó wà nípa tí agbára o. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà nínú ayé yìí. Olúwa Ọlọ́run. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó mú ìyà dópin nínú ayé Jósẹ́fù, Olúwa jẹ́ kí ayé mi dópin lónìí. Let my suffering come to an end. Mi ì gbọ́dọ̀ jìyà mọ́. Olúwa tó mú ìyà rẹ̀ dópin, ìyà mi tó dópin. Ẹ pe orúkọ Jésù. Ẹkún mi tó dópin. Mi ì gbọ́dọ̀ jìyà mọ́. Mi ì gbọ́dọ̀ jìyà mọ́. Mi ì gbọ́dọ̀ jìyà mọ́. Àwọn èèyàn yóò gbọ́dọ̀ jìyà mọ́. Ní orúkọ ẹ gbọ́dọ̀ jìyà mọ́. Ní orúkọ Jésù ẹ gbọ́dọ̀ jìyà mọ́. Ní orúkọ lórí ọmọ ẹ gbọ́dọ̀ jìyà mọ́. Ní orúkọ Jésù lórí iṣẹ́ ẹ gbọ́dọ̀ jìyà mọ́. Ní orúkọ Jésù ọ̀nà ẹ gbọ́dọ̀ jìyà mọ́. Olúwa kó dìde fún ìrànlọ́wọ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dìde fún ìgbèjà. Ní orúkọ Olúwa kó dìde fún ìrànlọ́wọ́. Olúwa Ísírẹ́lì kó dìde fún ìbùkún. Ní orúkọ Jésù ẹ gbọ́dọ̀ jìyà mọ́. Gbogbo yẹn tó wà náà ẹ gbọ́dọ̀ jìyà mọ́. Agbára ìjíǹde ó gbà yà nínú ayé yìí. Agbára ìjíǹde gbà yà nínú ayé ọmọ yìí. Agbára ìjíǹde gbà yà nínú iṣẹ́ yìí. Ní orúkọ ó fa gbogbo iṣẹ́ òkùnkùn ó bà iṣẹ́ náà jẹ́. Ó sọ gbogbo òkùnkùn dà, ó sọ ní asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Ọlọ́run nínú oṣù yìí kò tí ì létí. Olúwa dá mi lóhùn fún rere. In this month,
Father, answer me. Oh, there's no oṣù ẹ ṣe mí lógo nínú oṣù yìí. Ẹ ṣe mí ní ògo. Ó yá ẹ sọ dàgbà nínú oṣù ẹ sọ ayé àwọn ọmọ mi dògo ní orúkọ Jésù. Ẹ mú ìbànújẹ́ ikú. Ẹ mú ìbànújẹ́ ikú. Ẹ mú òṣì kúrò nínú ayé mi ní orúkọ Jésù. Mú òṣì kúrò nínú ayé àwọn èèyàn yìí o. Olúwa mú ẹ̀gàn wọn kúrò. Ẹ̀gàn yín parẹ́ lónìí. Ẹ̀gàn rẹ parẹ́ lónìí. Ẹ̀gàn rẹ parẹ́ lónìí. Ẹ̀gàn rẹ parẹ́ lónìí. Ẹ̀gàn rẹ parẹ́ lónìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ já sáyọ̀. Ọ̀rọ̀ rẹ já sáyọ̀. Ṣàmì dáadáa. Ọ̀rọ̀ rẹ já sáyọ̀. Ọ̀rọ̀ rẹ já sáyọ̀ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ já sáyọ̀. Ọ̀rọ̀ yín já sáyọ̀. Ẹ ní ṣìṣì ní orúkọ Jésù. Ẹ ní ṣìṣì ní orúkọ Jésù. Ẹ ní ṣìṣì ní orúkọ Jésù. Ẹ ní ṣìṣì. Olúwa gbé yín níjà. Olúwa gbé yín níjà. Olúwa gbé yín níjà ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ ohun rere Olúwa mú lé ọ lọ́wọ́. Gbà á. Kọ́kọ́rọ́ àṣeyọrí gbà á láàárọ̀ yìí. Gbà á ní orúkọ Jésù. Take it. Ẹ jìyà mọ́ o. Ìyà dópin ní gbogbo ọ̀nà. Ìyà parẹ́ nínú ayé yìí. Kò gbọdọ̀ gbérí mà. Kò gbọdọ̀ gbérí mà. Ọwọ́ ìyà jáde. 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 Ọwọ́ ìyà jáde ní orúkọ Jésù. Kò jáde. Ọwọ́ òṣì jáde. Ọwọ́ ẹ̀gàn jáde. Ọwọ́ ìbànújẹ́ jáde ní orúkọ Jésù. Ọwọ́ kọ́wọ́ jáde. Ọwọ́ tí ń ba irúgbìn jẹ́ ní orúkọ Jésù. Ọwọ́ tí ń parí ọwọ́ yẹn. Ọwọ́ ajáde lónìí. Jáde gbiná sọ̀nà. Ìwọ yọrí ajá ìkàtọ́ra. Dendo ṣáàdù. Bòntí kò pìgà. Ṣé torí bàtàbà. Ọwọ́ yà parẹ́. Ọwọ́ ẹ̀gàn parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù. Olúwa sọ náà rẹ̀ pé in Psalm 55 verse 22, it said, cast your care on the Lord and he will sustain you. He will never suffer your feet to be moved. He said, leave your trouble for God. Yes, leave that battle for him. Bring it and give it to him. Cast it upon him, for he cares. He will suffer your foot. He will not suffer your foot not to be moved. Only cast our burden on him. Only cast your care on the Lord, and he will sustain thee. He will never let thy righteousness to be shaken. He will not let your life to be shaken. He will not let you be moved. He said, cast that burden. Ẹ pé orúkọ Jésù. Àìlówó lọ́wọ́ ni bàbá o. Àìrọ́mbínú mo gbélé lọ́wọ́ lónìí o. Ó sọ pé you will not suffer me to be moved. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ní mo gbé ó ní ẹgbẹ́ fún. Ọlọ́run mo wá gbé fún ọ. Àríṣẹ́ṣe ọ̀rọ̀ ayé mi. Àìrọ́mọ bí ọ̀rọ̀ ayé mi. Àìróhun rere tọ́ka sí ọ̀rọ̀ ayé mi yìí. Mo gbélé ọ lọ́wọ́ o. Olúwa mo fún ọ. Olúwa mo fún ọ. Mo wá fọ ọ sọ mo wá sọ fún. I cast it on you, God. Mo filẹ̀ fún ọ. Mo filẹ̀ fún ọ. Ọ̀rọ̀ ayé mi o. Bá mi dìde sí. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn tó filẹ̀ fún ọ. Olúwa dìde sí. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn tó filẹ̀ fún ọ. Olúwa dìde sí. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn tó filẹ̀ fún Olódùmarè. Olúwa dìde sí. Ẹ yanjú ẹ. Ẹ gbẹ̀tọ́ jáde. Ẹ fi ìbùkún bá ayé wọn lò. Ní orúkọ Jésù. Ẹ ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ. Ní orúkọ Jésù. Ẹ fa orí wọn sókè. Ẹ mú ìtìjú wọn kó. Ẹ dá wọn lóhùn níbi àyè ńlá. Ẹ dá wọn lóhùn níbi àyè ńlá. Ẹ dá wọn lóhùn. Ẹ ṣeun ńlá nínú ayé wọn. Ẹ ṣeun ńlá nínú ayé wọn. Ẹ ṣeun tuntun nínú ayé wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣeun tuntun láyé mi Jésù. Ṣeun tuntun láyé mi Jésù. Ṣeun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣàtìmọ̀ mi. Ṣeun tuntun láyé mi Jésù. Óyá óyá
ṣohun tuntun láyé mi Jésù bàbá ṣohun tuntun láyé mi Jésù gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ ọ wọ́n ti mọ̀ pé mo ń ké pè ọ́ Olódùmarè bàbá mímọ́ ohun tuntun láyé mi Jésù mo ní ṣohun tuntun láyé mi Jésù mo ní ṣohun tuntun láyé mi Jésù gbogbo ayé ló ṣàtìmọ̀ mi ó yá lórí ọmọ mi ṣohun tuntun láyé mi Jésù káyé bá mi dúpẹ́ ṣohun tuntun láyé mi jẹ́ kí ọ̀rẹ́ bá mi yìn Olódùmarè bàbá ṣohun tuntun láyé mi Jésù ó yá gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ ọ bó gbàdúrà ṣohun tuntun láyé wa Jésù bàbá ìwọ la gbẹ́kẹ̀lé Olódùmarè bàbá mi ṣẹ́ o mo ní ṣohun tuntun nílé àwọn èèyàn yìí Jésù ṣohun tuntun káyé lè mọ̀ pé ìwọ lọ́lọ́run lórí ọ̀rọ̀ ayé wọn o bàbá ṣohun tuntun láyé mi Jésù ó yá gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ ọ ó yá ṣohun tuntun ayé mi Jésù sọ fún Ọlọ́run ṣohun tuntun láyé mi Jésù ṣohun tuntun láyé mi Jésù ó yá gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ ọ ó yá ṣohun tuntun láyé mi Jésù sọ fọ́lọ́run ṣohun tuntun láyé mi Jésù Ọlọ́run mi ṣohun tuntun láyé mi Jésù gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́ ọ sọ fún Ọlọ́run mo gbélé ọ lọ́wọ́ lónìí o ìwọ bá tí kì í dojú ti ayé ẹni ìwọ bá tí máa ran ayé ẹni lọ mo gbé ọ̀rọ̀ ayé mi he said cast that burden that thing that bothers you that thing that troubles your heart mo gbélé ọ lọ́wọ́ lónìí ìṣòro ayé mi mo gbélé ọ lọ́wọ́ ìtìjú ayé mi mo gbélé ọ lọ́wọ́ mo gbélé ọ lọ́wọ́ lónìí ni o ẹ pe orúkọ Jésù gbogbo ènìyàn Ọlọ́run mo filẹ̀ fún ọ Ọlọ́run mo filẹ̀ fún ọ ìbànújẹ́ ọkàn mi yìí Olúwa mo filẹ̀ fún ọ àǹdàyà máa síndùyà ìtorí mi kò ń pẹ̀tẹ́ your word told me that you will sustain me only you will sustain me that if I should leave the burden to you ní orúkọ Jésù Lord begin to sustain them Olúwa bá àwọn èèyàn yìí pàdé Olúwa bá wọn pàdé Olúwa bá wọn pàdé lóhun tó fẹ́ gbọ́ ní orúkọ Jésù lóhun tó fẹ́ kó ṣe Olúwa ṣe lóhun tó fẹ́ kó yanjú Olúwa yanjú ẹ̀ ẹ̀yin ogun ọ̀rẹ́ yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí láàárọ̀ yìí ni ẹ dìde fún ìrànlọ́wọ́ láàárọ̀ ẹ dìde fún ìgbèjà ńlá láàárọ̀ ẹ ṣílẹ̀kùn ẹ mú ìbànújẹ́ kúrò ẹ sọ wọ́n di aláyọ̀ ẹ sọ wọ́n di aláyọ̀ ní orúkọ Jésù ẹ sọ wọ́n di aláyọ̀ ní orúkọ Jésù kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó sọ yín di aláyọ̀ kó mú ẹkún yín dópin ní orúkọ Jésù kó mú ìbànújẹ́ kúrò kó lànà àdúrà náà kó gbà Olúwa kó gbọ́ Olúwa kó gbọ́ Olúwa kó dáwà Olúwa kó gbọ́ Olúwa kó dáwà let God answer bẹ́ẹ̀ ni ó rí fún yín bẹ́ẹ̀ ni ó rí fún yín ọjọ́ alẹ́ rẹ ò ní dàrú ò ní sunkún alẹ́ ò ní sunkún ní ayé ní orúkọ Jésù ọ̀rọ̀ yín kó já sọ́pẹ́ ní orúkọ Jésù yanu náà kó ṣẹlẹ̀ Ọlọ́run tẹ képe tẹ ṣẹṣẹ sátọ̀ wá kó dìde fún ayé yìí o Ọlọ́run tá képe láàárọ̀ yìí ní orúkọ Jésù kó dìde fún ayé wa Ọlọ́run tá wojú ẹ̀ kó ṣàánú Ọlọ́run tá wojú ẹ̀ kó ṣàánú Ọlọ́run tá képe kó ràn wá lọ́wọ́ Ọlọ́run tá wojú ẹ̀ kó ṣàánú ó yẹ lọ ráàánú gbà orí ọ̀fẹ́ dájú fún yín o ẹ ní jìyà
orí ọ̀fẹ́ gbé yín ró, ọwọ́ kà kúrò nínú ayé yín, ọwọ́ bànújẹ́ yín kúrò, ọ̀rọ̀ yín dayọ̀, ọ̀rọ̀ yín dayọ̀, ọ̀rọ̀ yín dayọ̀, ẹkún kúrò nínú ọ̀nà yín, ìbànújẹ́ kúrò nínú ayé yín, bẹ́ẹ̀ la rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín àmín. Ọba tí ń gbọ́ àdúrà kó dá yín lóhùn, ire tẹ́ ń fẹ́ yín kó mọ́lé yín lọ́wọ́, ọwọ́ yín kó gbà á, ayé yín kó rí bẹ́ẹ̀ ṣe gẹ́lẹ́ ni kó rí bẹ́ẹ̀ fún yín o. Ohun tuntun yẹn kó bẹ̀rẹ̀ láti sísìn lọ, ìfarahàn yẹn kó bẹ̀rẹ̀ láti sísìn lọ, ohun tuntun yẹn kó bẹ̀rẹ̀ nínú ayé yín, ìfarahàn yẹn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, ìfarahàn orí yẹn kó bẹ̀rẹ̀, the manifestation of God's miracle, the manifestation of God's power, let it begin in your life. Ojú òní tì í bẹ́ẹ̀ la rí Jésù Kristi Olúwa tágbára wa. Àmín. Mi gbọ́ àmín àmín lórúkọ Jésù. Hallelujah. Nigeria fẹ́ sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú by God's grace in the morning, and also in the evening tomorrow. Also we have a program, and the program starts by 6 a.m. in Houston. By God's grace, we will try to be live. We will try to be live, and also if you are in the area, you can come to that venue that is out there. Hallelujah. The venue is out there. I've posted it again. And if you need the address, if you know any family member to be there, let's be there. Yes, let's be there. Hallelujah. I pray the Lord Jehovah God will answer you in the name of Jesus. Olúwa yóò dáhùn. Olúwa yóò dáhùn. Ó ti dáhùn. Ó ti di mímọ̀. Bẹ́ẹ̀ ni a rí o. Jésù Kristi Olúwa tágbára wa. Àmín. Mo yọ omi ẹ̀sìn máa gbọ́ lọ́run kó wọnú mi lọ. Nínú omi ẹ̀kẹ́ gba ìṣẹ́gun. Nínú omi ẹ̀kẹ́ rí ìtúsílẹ̀. Ohun tẹ́ fẹ́ Olúwa ṣe fún yín. Kó fara. Olúwa wọnú ilé rẹ wá. Kí Ọlọ́run kó bẹ ilé rẹ wò. Oore kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ nínú ilé yẹn. Lórúkọ oore kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ nínú ọ̀nà yín lẹ́nu iṣẹ́. Ohun tuntun ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ la rí. Ohun tuntun bẹ̀rẹ̀ nínú ọ̀nà rẹ. Ohun tuntun bẹ̀rẹ̀ nínú ayé ẹ. Òun náà ló sọ pé òun ó ṣe òtútù kan. Ètò òun jáde nísinsìnyí. Bóyá tó ń gbé pamọ́. Èyí tí gbogbo yòó rí. Ire àfojúrí. Ire àfọwọ́gbà. Ire afẹsẹ̀tẹ̀. Tó fẹsẹ̀ rẹ tẹ̀. Kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ire gbogbo lọ́tùn ló sì fún ayé yín o. Ojúmọ́ ire tó mọ́ yìí. Ojúmọ́ ire kó mọ́ bá yín. Ọjọ́ ìkorò dópin. Ọjọ́ ìbànújẹ́ di asán. Ẹ ní rí mọ́. Ẹ sì ní gbòòrò rẹ̀ mọ́. Ẹ̀rí rẹ̀ yóò pọ̀. Bẹ́ẹ̀ la rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. And also this Friday is the first day. This Friday is the first day of the month, and tomorrow also. Let's see how we're going to do that, to be able to give our Thanksgiving on tomorrow also. The Lord Jehovah God will help us in Jesus' name. God bless you. Thank you very, very much. Thank you for being here. See you later on. Bye-bye.